àwọn tó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè yìí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé inú bàbá náà kò dùn rárá sí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé lórí ọ̀rọ̀ tí gómìnà tó sọ lọ́jọ́ àbámẹ́ta tí í ṣe ọjọ́ sátidé ọ̀sẹ̀ tí ó kọjá tí wọ́n sì ní inú Tinubu àti gbogbo àwọn tó súnmọ́ pàápàá àwọn tí wọ́n jọ wà ní iléeṣẹ́ ààrẹ wọn nínú odò rárá o sí ọ̀rọ̀ náà tí wọ́n sì ní wọ́n rí ọ̀rọ̀ ọ̀hún bí ẹni tí ó ń lérí ogun láti apá ibi tí ààrẹ ti wá inú ilẹ̀ Yorùbá tí Tinubu tó ti jẹ́ ọmọ Yorùbá pàtàkì ẹ rántí pé ọjọ́ àbámẹ́ta tí í ṣe ọjọ́ sátidé ọ̀sẹ̀ tó kọjá ó ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n fi ìpàdé àpérò sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé fúnra ẹ̀ òun ló gbàlejò gba àwọn àlejò tí ó wá síbi ìpàdé àpérò náà díẹ̀ lára àwọn àlejò tó jẹ́ adarí alátakò tí wọ́n wá síbi ìpàdé àpérò náà ó ní Alhaji Atiku Abubakar àwọn ní bíi Peter Obi ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ọ̀gbẹ́ni Rotimi Amichi Ralph Nwosu Gawuna David Mark àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ìgbọ̀n ti gómìnà Mákindé ìyàn Támínù Tùràkì pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Niger ìyàn Babangida Aliyu ṣáò níṣe ni Mákindé nígbà tí ó fẹ́ sọ̀rọ̀ níbi ìpàdé àpérò náà níṣe ló ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC pé kí wọ́n lọ ṣe jẹ́jẹ́ o kí wọ́n sì má ṣe lo agbára ní àṣìlò kí wọ́n mọ nǹkan tí wọ́n yóò ṣe bí wọn kò bá fẹ́ wàhálà. Gómìnà Ṣèyí Mákindé ní ìwà tí ìjọba Tinubu àti àwọn ẹgbẹ́ òṣèlú APC ń wù ní ìwà bí ẹni pé kò sẹ́ni tó lè mọ̀ wọn àti pé bí ẹni tí ọ̀lẹ́ ò lè dé tó sì nìkan rántí rògbòdìyàn ogun wẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́dún 1965 níbi tí ẹ̀mí ọ̀tí ọ̀pọ̀ dúkìá tó ti ṣòfò ó ní kí wọ́n rántí o wípé ìlú Ìbàdàn ní wàhálà náà ìyẹn ọ̀rọ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ ní ọdún bíi 61 years ago náà ṣáò ọ̀rọ̀ yìí ni wọ́n ní kò dùn mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú tó sì ní inú ń bí gidigidi sí Ṣèyí Mákindé àti pé inú ò dùn sí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ náà ẹ sì rántí wípé ìjà ti wà láàrin Mákindé àti Tinubu tẹ́lẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ sọ yìí bí ẹni tí ó ń lérí ogun sí Tinubu ní ibi tó ti wá ni bó sì tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC nípasẹ̀ agbẹnusọ wọn ọ̀gbẹ́ni Felix Morka ó ti fún Mákindé lésì tó sọ̀rọ̀ sí i ṣùgbọ́n tí àwọn tó súnmọ́ Tinubu ní inú ẹ̀ ò dùn sí Mákindé o inú sì ń bí gidigidi sí bó ṣe ń lérí ogun sí ní ilẹ̀ Yorùbá àwọn méjèèjì náà